sùn bọ́lọ́. ó kú mọ jẹ́ náà kẹ́tù. òrìṣà bọ́lọ́. ó kú mọ bọ̀ láàyè. oníṣàbí ọ̀pára. aláyẹ̀dẹ̀ alágogo dẹ̀. ẹ̀fọ́ lọ́nà ìjàyè. ìfọ́gbàmí ògùn onílé ọmọ abúlé ṣòwò. àbọ̀ṣẹ́rẹ́ ló bí mi. ọlọ́mi ọgbọ́dọ̀ bọ́dún ọgbọ́n. ọ̀sàsáró ló bí mi. èmi ọmọ àgbọ̀dọ̀ ṣẹwàṣà. ẹ̀dùn tó lórí ni mí ẹni à ń lẹ̀ gbá kí ni mí. ọlọ́mi ọgbọ́dọ̀ lọ́gìdọ̀ lọ́lẹ́yẹ ọmọ fọ́rí ògo. ọ̀kàrẹ̀ láyé ọ̀kàrẹ̀ èkó. ohun tó wá kù báyìí ni pé ká wo ibi tí aṣíwájú wa dé Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà ọmọ atapẹ́tẹ́ inú mi. ọ̀yà àwò tá a fi wò ó dà. ọ̀kàrẹ̀. náà tilẹ̀ wà ẹ kú iṣẹ́ o ẹ kú iṣẹ́ takuntakun. bẹ́ẹ̀ni. ọ̀dà bá ẹ wò ó àjàgbá yìí tá gbé. àjàgbá yìí tàlùkò. eegun tá ń jà yá àjàgbá yìí láàjà. a tiẹ̀ ti jẹ́ aláburúdu ọ̀ràn míyàn ọkọ̀ bí ń bẹ lẹ́yìn wa. bẹ́ẹ̀ni ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ń bẹ lẹ́yìn wa obìnrin ogun. ńgbà tí bàbá wa ti wà ní nọ́ọ̀tì káwa ní ọ̀wà ní gbòòbàrà pàmbí. bẹ́ẹ̀ni ọ̀dà ìlọ́yànù onímọ̀dé àpò. Àbúrò ti sùn mí ní skeleton o. Yàyà ogun Yorùbá kò dẹnu. Bẹ́ẹ̀ ni wọ́n bá mi lé. Gbọ́dọ̀ lọ. wọ́n gbọ́dọ̀ lọ. ẹ̀yìn lọ. Àkàrèkó. olórí burúkú làwọn ọmọ gàbàrí wọn. àwọn ni wọ́n ń lòun. ẹ wá wo àtòdìdí ara yín àti gbùdúkọ àti àgàgà yìí. àfẹ́ yín lórílẹ̀ àwọn bàbá wa mọ́. kò sí ibi tẹ́ ẹ lọ. afárígun Àkàrèkó. ọjà. àmú wọn.